Ẹ yí padà. Ẹ yí padà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ Ọlọ́run ti fún yín lẹ́tà ìjọba ọ̀run. Òpònú àgbàlagbà olórí burúkú ọlọ́kọ̀ lẹ́yìn ibi kẹ̀kẹ́ máa rúwá. Ẹ ti fi èrè gan sá o. Ta ló rìn sí ẹ̀sì à? Ẹ wá ní káwọn ọmọ yìí padà wá ń pè ibi kí sí àmọ́ gẹ́gẹ́ kẹ̀kẹ́ máa rúwá. Ẹ yá wèrè ni. A lówó sọnù àwọn owó. Ẹ wá ní ẹyẹ wá yí padà yí padà. Ṣé káyẹ yí lè dàbí omi ẹ̀gbọ́n ọmọ yìí? Ẹ má máa bá ìránṣẹ́ Olúwa sọ̀rọ̀ báyìí. Tí ẹ bá kàn sí ẹ bọ̀wọ̀ fún èmi gangan, ẹ bọ̀wọ̀ fún nǹkan tí mo gbé lọ́wọ́. Kí ló gbé lọ́wọ́? Ẹ gbọ́dọ̀ ti ní pásítọ̀ yín. Àbẹ́ẹ̀rí Bíbélì ṣe yámọ́ pásítọ̀ lọ́wọ́. Gbé pé lóòyà lẹ́ mọ́ lọ Bíbélì, ẹ mọ́ lòwí Ọlọ́run lóòyà. Wo mi, tó bá fọ́ pásítọ̀ létí ọmọ kan dáràn. Ẹ wọ̀ ìránṣẹ́ Olúwa ni. Pásítọ̀ yín pọ̀fọ̀. Iye pọ̀fọ̀. Èmi gan ráàyè báyà mi ò sòròǹgà ló yẹ fún àtẹnujọ kan. Owó tẹ ẹ mú ẹ fi ilẹ̀ pásítọ̀. Ẹ yí padà. Pásítọ̀ ìjọba ọ̀run kù. Àti ẹ̀ wá rí bẹ́ẹ̀ ṣe lọ pásítọ̀ wà sí ilé àdìkíní ẹgbẹ́ yìí. Ẹ bá rí ní 2021 tí ọ̀nà yín àsoríire. Ẹ bá rí ní 2021 kò lè ṣiṣẹ́ kó jèrè. Ẹ bá rí tí ọ̀bà mẹ́yìn ní 2021 ọ̀ dáràn ni. Ṣé bá ṣe ń lẹ́yìn síbẹ̀ wọ́n ti máa lọ́ ẹ di bẹ̀ẹ̀ bẹ̀ wọ́n mọ̀ lù ú lọ yí wọ́n mọ̀ lù yín bọ̀ ni pásítọ̀.